awo baba wa emu ami ururu olorun ati pelowo yin fun ori ofe ati agbara nla ti efunke wa ru titi ojo oni awon omo re lapapo ni bi awo ayiwo lati ibere odun yi lati january titi di akoko yi e n tewa siwaju e n daabo to wa ilu ajase to wa ni ayo ati alaafia lati afin kaakiri gbogbo oluye ati ayika ati ayida wahala idamu egbe o de ba wa olorun gba ofe wa adúpẹ́lọ́wọ́ yẹn ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá ìjẹ fún ìlú àjàṣe ẹ̀kọ́ láti ní àwọn ọmọ rẹ sí ipò láti mú ìlú yìí tẹ̀síwájú ní àkókò yìí nítorí pé ẹ ti dé sáàrin wa lórúkọ jésù ọlọ́run gba ọ̀fẹ́ wa abẹ́yẹn ọlọ́run gbogbo ọ̀nà gbogbo tí a ti ní ẹsẹ̀ kan tàbí èkejì tó lè ṣe ìdíwọ́ tàbí àkóbá fún ìpéjọpọ̀ yìí pàápàá fún àwọn olóyè tuntun tí wọ́n fi ṣe orí àga wọn lónìí gbogbo ẹsẹ̀ ìjákulẹ̀ ẹsẹ̀ tí ìmú ní tẹ̀síwájú ní ìlú tàbí ní àyíká àti àyídá ní gbogbo ọlọ́pàá pẹ̀lú àdarí ni wá ọlọ́run àfihàn ọlọ́run gba ìṣàkóso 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 àgbègbè àwọn ọmọ rẹ lé lọ́wọ́ tí wọ́n tẹ̀síwájú fún ìtẹ̀síwájú ìlú àjàṣe ẹ̀kọ́ agbára láti ṣe àṣeyọrí ọlọ́run bá fi fún wọn ọpẹ́ láti ọrùn ọlọ́run bá fi fún wọn ìmọ̀ láti ọrùn ọlọ́run bá fi fún wọn ìlú àjàṣe ẹ̀kọ́ ní àkókò ìjẹ́pẹ́ máa dára. a fi bẹ̀rẹ̀ àárín àti ìparí ètò yìí lé lọ́wọ́ lórúkọ jésù olúwàbẹ̀ ìṣàkóso olúwàjẹ́ yọrí sí rere mú àwọn ọmọ rẹ tẹ̀síwájú kéré tí ọdún yóò kọjá lọ lórúkọ jésù ẹnikẹ́ni wá káàdì ó dìwọ́ náà lọ ìbò náà tọ́yọ̀ nígbà fi wọ́n. nígbà púpọ̀ padà sí ibùgbé wọn ká máa dúró ara wọn lọ́wọ́ tàlàfíà abéèrè lórúkọ jésù kristi olúwa wa. àmì lórúkọ jésù ẹ bá mi.